ìbàlẹ̀ ní orí mi àfirè o àjọkẹ́ ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní àjọkẹ́ tẹ́tí bẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu mi ọmọ tán bí tán kẹ́ni ó nílé bàbá tó gbé bí ọlọ́mọ àjọkẹ́ ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ láyé lágbára Elédùmarè o ní báwọn sọdún ìbànújẹ́ láyé ọmọ aráyé ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ lágbára Elédùmarè ó gbòbí èwo olúgbogbo ṣe ń gbódílé ayé lágbára Elédùmarè ó gbòbí èwo olúgbogbo ṣe ń gbó lọ́jọ́ kìnnà náà àjọkẹ́ àdè máa gbóhùn lẹ́nu mi ò jàre ọmọ tó dára bí ẹ̀gbin ni ọ́ lé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ tó lẹ́wà tó tún fẹ́ wà náà kún máa gbóhùn lẹ́nu mi ò jàre ṣebí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkùnkùn dùn ọ́ rárá akọ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lẹ́nu ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yóò jáyà ẹni ṣebí yóò jalè ẹni àjọkẹ́ happy birthday to you ìgbà ọdún kan ní láyé fún ọ láṣẹ tọlọ́run ọba Ìpotì Èkìtì nísìlẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lọmọ wá ọmọ ẹkùn ọmọ onílò fẹ́ tú òun náà péríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ alágbàlá ògún ọmọ ajá kékeré ẹ̀dùn sómi ìwọ lọmọ olúkanṣẹ̀ ọmọ alágbẹ̀dẹ ẹ̀dẹ̀ ìwọ lọmọ olóró ọmọ lọ́sàn ṣebí kankan náà mọ́mọ́ relé ọkọ nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tó gbé bí ọlọ́mọ ní Ìpotì Èkìtì afẹ́fẹ́ gbé méjì òkè èje ẹ̀fùfùlẹ̀lẹ̀ gbé méjì ọkà àrùn tó pọ̀ ń kọ́ òun lọ́ba yín fi ń ṣe àtó fi ń dáná lóko àjọkẹ́ àdè ṣebí ìwọ ni ìwọ lọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúró bọ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ mẹ́rin àkúnlẹ̀ bọ mẹ́rin tó pọ̀ ń kọ́ olóhun tó fi ń ṣe lílé bàbá tó gbé bí ọlọ́mọ ní Ìpotì Èkìtì àjọkẹ́ àdè ojú tó mẹ́lẹ̀ ní ojúmọ́ ọlá ojúmọ́ ọlà ojúmọ́ ìkúbalẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó máa wọlé tọ̀ ọ́ wá láṣẹ tọlọ́run ọba àjọkẹ́ àdè ajé tí ń gbére pàdé ológun kó yé gbére pàdé ológun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba àlùkò tí ń gbére pàdé ọlọ́ṣà kó yé gbére pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba àjọkẹ́ àdè happy birthday to you ìgbà ọdún kan ni.